Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Elaboru, elaboyi, alleluya. Woki, enye ni yame. Olong oba wane fi ene kokan wa shile. Moka wa, ofe bu enye ni yane, ishe awon yege ni bi idanwo. Ishe yege ni no idanwo. Ogun, lati pass examination. Ni mo fẹ́ fi kalẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà tó jẹ́ wípé ẹ kàn mọ̀ wípé bàtẹ́ jọ wà nínú kíláàsì kan náà, ẹ jọ wà ní yàrá kàwé, tó jẹ́ pé ẹ rí wípé ẹ jọ wà ní yàrá kàwé ni, síbẹ̀síbẹ̀ yín tẹ́ mọ̀wé jùlọ, tí ẹ síríọ̀sì jùlọ, ó ti wá pàṣẹ jù yín lọ. Ẹlẹ́mọ̀ tó jẹ́ yí pẹ́ mọ̀ wò pé alágbájá yìí ẹ̀mọ̀wé jùlọ ẹnímọ̀ jùlọ mọ̀nkàn jùlọ kí ló dé tó yẹ pé òun gangan ló wá pàṣì tó yẹ pé òun gangan wá pàṣì òun gbọ́jú yín lọ ni, òun fi tìbílẹ̀ òun fi ṣe tiẹ̀ ni. Ogun, kí náà pé ogun, ogun a máa sọ òmùgọ̀ lẹni tó gbọ́n, tó jẹ́ pé ẹni tó gbọ́n yóò wá dómùgọ̀, wọ́n chínjì ẹ̀mọ́ lọ́wọ́. Ṣé gbọ́ mi yé? Èèyàn tí ó kàwé, tí ò ka nǹkan kan, tí ò ka ń pa, yóò wá tún mọ ìwú, yóò tún wá pàṣì ju ẹ̀yin tó jẹ́ pé ẹ fi ojoojúmọ́ ẹ fi ń kàwé lọ. Ṣé gbọ́ mi yé bí mo ṣe sọ? Ṣó ogun ó wà òkè gan, ẹni ò bá sì gbọ́n, ẹni ò bá gbọ́n, ẹni ò bá gbọ́n ni ẹni tó gbọ́n máa ń fi ọgbọ́n fi yan ẹni tí ò gbọ́n jẹ. Ìbílẹ̀ dásákìrẹ bàbá, ìbílẹ̀ ṣe nǹkan tí yẹn lè máa fi ọwọ́ mú pẹ́kẹ́rẹ́ báyìí, nǹkan ìbílẹ̀ ó jẹ́ nǹkan tó ní agbára. Kí tí mo fẹ́ fún yín yìí, yálà o ní ìdánwò tó fẹ́ ṣe, bóyá wà ẹ̀kì ni, nẹ́kò ni, jáàmù ni, náptẹ́bù ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn ìdánwò oríṣiríṣi ìmọ̀ orúkọ ẹ̀tàn ládàá. Bóyá ó jẹ́ secondary school exam lọ fẹ́ ṣe àbí kínní, kò mí ò tí ì rí kẹ́ gbé gba kẹ́ pé ọgọ́rùn-ún nínú tẹ fẹ́ ṣe ìdánwò yìí pa láìta lọ́sùnmọ́ bí lálẹ́ àti láwà ìwọ ọlọ́wọ́ òbò yege. Ìwọ ọlọ́wọ́ yege ọ̀kàwé, ọ̀kàwé, ọmọ̀wé, ọ̀mọ̀wé, ọ̀ pass examination náà nígbà yẹn, èmi mo sọ bẹ́ẹ̀. Kí ni tí ẹ bá mi wá? Ẹ lè bá mi wo ewé ojú oró. Ẹ lè bá mi wo ojú oró, ẹ jẹ́ kó jẹ́ òjọ́. Ẹ bá mi wo ewé òsì bàtà, ẹ jẹ́ kó jẹ́ òjọ́. Ewé àlùkérèsé, ẹ jẹ́ kó jẹ́ òjọ́. Ewé oríjìn, ẹ jẹ́ kó jẹ́ òjọ́. Ìyẹ̀pẹ̀ orí àkìtàn tó ń kún dáadáa, ẹ jẹ́ kó ẹ lọ bùú náà kẹ́ bùú ní òjọ́. Ẹyẹ lérúdú kan tàbí funfun kan, ọ̀sẹ̀ èyíkéyìí tó bá wù yín lè máa lò. Ẹ máa mú ẹmẹ farabalẹ̀ gún ọ̀sẹ̀ yìí, ẹ gún àwọn èròjà yìí, ẹ ò ní gún ẹyẹlé o, ẹ gún àwọn ewé yìí pẹ̀lú ìyẹ̀pẹ̀ yìí, ẹ ò gún dáadáa. Tẹ bá ti gún, ẹ jẹ́ ká pò mọ ọ̀sẹ̀ tó bá wù yín, mo ṣẹ̀ṣẹ̀ dúdú bọ̀ ọ̀sẹ̀ funfun, ṣùgbọ́n ẹ mọ̀ lo premier àbí luxury, ẹ mọ̀ lọ ṣe òyìnbó, ọ̀sẹ̀ ìbílẹ̀ nìkan ló ń bí eléyìí. Ẹ wá mú ẹyẹlé, ẹyẹlé funfun àbí dúdú yìí, ẹ mú ẹ fọ ọrùn rẹ tú, ẹ má fọ bẹ́gẹ́, ẹ fọwọ́ já ọrùn rẹ, ẹ ro ẹ̀jẹ̀ rẹ sára ọṣẹ yìí, ẹ fi pò ó, ẹ pò ó dáadáa, ẹ má fi omi kàn án, ọṣẹ náà le kò le, ẹ máa wẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá mú orí ẹyẹlé yìí, ẹ fi tẹ́lẹ̀ inú ike funfun, tó bá ti fi tẹ́lẹ̀ rẹ̀, ẹ kú ọṣẹ lé lórí. A kì í wo ọṣẹ yìí lọ́jọ́ lásán, tẹ́ ẹ bá ní ìdánwò ẹ gbọ́dọ̀ wẹ̀, ẹ má kó bara yín. Ìgbàkigbà tẹ bá ti ní ìdánwò, tẹ bá ti ní ìdánwò, ìgbàkigbà tẹ bá ti ní ìdánwò, ò ní ẹ máa lò ó. Mọ́tẹ́ bá ní, tẹ bá ti pé bí ẹ ní ìdánwò tẹ fẹ́ ṣe, ẹ máa wẹ̀ láràárọ̀ lọ síbi ìdánwò títí tẹ fi parí ìdánwò. Tẹ bá ti parí ìdánwò, ẹ stọ́pù ẹ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìgbà tẹ bá gbó èsì ayọ̀ lẹ́gbọ̀ọ́ pẹ̀lú gbólò báyìí wípé ojúro ní lékè omi, nínú ìdánwò mi èmi ni kí n lékè wọn, òṣìbàtà ní lékè odò, nínú ìdánwò mi èmi ni kí n lékè wọn, nítorí a kì í bàlùkèrè ṣe dúlé bàbá rẹ̀, èmi ni kí n lékè wọn.
tabagbale tabagbata adan atan la nfi jin emi ni kin leke won oro mi dori jin mo ko sa fi jin mi emi ni kin leke won gbolo ta o mo pa ta ba tin wu e a o mo so a o mo so bi ka mo so kele kele a ka mo so sinu eh ba o se mo so ni ye titi ojo akoko ti ta fi pari esamu na pelu ase lewe ledumare gbogbo apata eh a o ni rogun ohun odo eh a o ma pasi ni a o ni feli asalo eledumare like to ba fe ko dan dada share ko se comment ko fe mi mo re o dabo.